ọ̀sánwó-lọ́sùn táwọn onígbàgbọ́ òní fọ́nà mọ̀ sí ọ̀sánwó tí ó ga òwe ìwé lọ òkèèrè tí ò ní túmọ̀. Ọ̀sánwó tí ó fọ́nà mọ̀ ní wọ́n mọ̀, wọ́n sì fáwọn ti mọ̀. Ọ̀fá ìjìnlẹ̀ ọ̀rọ̀ láti inú ẹ̀mí wá. Wọn ò bá súnmọ́ láti gba ẹ̀tàn. Nígbà tí wọ́n wá bá ẹ̀tọ́ náà fẹ́ni ṣìgbẹ́ tí wà láàyè, ká tún fún wa lẹ́mìí sí. Wọ́n lè mọ ohun tó yẹ kí wọ́n ṣe. Ọ̀fun ara ni wọ́n ń